tó ẹ kú dédé àsìkò yìí níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa wò mí gbọ́ mi lásìkò yìí orí ìkànnì aṣojú Oòduà tẹlifíṣàn náà lẹ ti ń wò mí. Abala tá a wà yìí ẹ máa rí i wò lóòrèkóòrè. Òun ní abala tá a pè ní ìtàn ìgbàanì. Orúkọ tèmi ni Ọláyọrí Àlàó tí bàbá rẹ̀ ń Jọlálékan. Èmi lágogo àṣàná ayé, agogo ògbàlà nù jọ. Jìgbìnì ọ̀rọ̀ bí àti àkún, arúpata orin bí ẹni rúgbà ọṣẹ. Èmi á pé ẹni kúrò àti ro ẹni gùn ànà gbàjà. Mi ò lè fa egun kí n fa ìtẹ̀ báwọn kó kẹ̀bẹ́kẹ̀bẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín wípé abala ìtàn ìgbàanì òun rèé tẹ́ máa jàǹfààní tẹ́ mọ̀ rí wò lórí ìkànnì yìí. Àwọn ìtàn tó bí òwe, àwọn òwe ńláńlá ni tá à ń pa di ọjọ́ òní, àwọn ìtàn tó bí, àwọn ìtàn àgbọ́kọ́gbọ́n àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lákọ̀ọ́kọ́ náà ẹ jẹ́ kó máa yé wa wípé tí Yorùbá bá ń sọ̀rọ̀, ọ̀tọ̀ ni àlọ́ àpamọ̀, ọ̀tọ̀ ni àlọ́ àpagbè. Àlọ́ àpagbè yìí la tún lè pè ní ìtàn, nítorí àwa èwe, àwa jẹ́nsí ni mo ṣe ń gbìyànjú láti sọ kúlẹ̀kúlẹ̀ débẹ̀. Ṣùgbọ́n nínú ìtàn Yorùbá yìí, a rí pé àwọn bàbá yìí lẹ́yìn iṣẹ́ àárọ̀, iṣẹ́ ọ̀sán, iṣẹ́ ọwọ́ ìrọ̀lẹ́, wọ́n á kó àwọn ọmọdé jọ, wọ́n á máa fi ìtàn bọ́ wọn. Kò yẹ kírú àṣà báyìí kó parun nílẹ̀ Yorùbá. Àwọn ìtàn yìí a máa kí ọmọdé nílọ̀, a máa jẹ́ ẹ̀rù fún ọmọ míì tó bá fẹ́ ya ọmọ líle, àti wípé a máa jẹ́ inú dídùn fún àwọn ọmọdé. Ẹ jẹ́ ká lọ bá bàbá àgbà, ẹ jẹ́ ká lọ bá ìyá àgbà, wọ́n fẹ́ pàtàn fún wa, wọ́n fẹ́ rìntàn fún wa. Nítorí ẹ̀ tèmi bá ti sọ pé ìtàn o, ẹ̀yin á bá mi dáhùn lé pé ìtàn o, ìtàn. Ẹ ṣeun. Ìtàn mi dorí kò dorí lónìí, ó dorí ọba kan. Ọba yìí alumọ ni wọ́n ń pe ọba yìí. Ọba yìí jẹ́ ọba tó níláárí púpọ̀. Ó gàdáfì, ó roko títí ó kan ibú omi, ó lànà kan pa, ó kọ́lé kalẹ̀, ó lànà òkúta. Lọ́ba tí mo sọ yìí ó níyì ní gbogbo àgbègbè, ní gbogbo ìlú tó súnmọ́. Ṣùgbọ́n nǹkan kan ni, ọba yìí ó jẹ́ ọba tó burú sí àwọn tí wọ́n ń bá a ṣiṣẹ́. Nínú àwọn tí wọ́n ń bá a ṣiṣẹ́, bí àwọn ẹrú ni o, bí àwọn akọ́dà, bí àwọn ìránṣẹ́ ọba, títí dórí ẹni tó ń kéwì fọ́ba. Kò sí ẹni tó lè sọ pé bí ọba yìí ṣe lọ́lá tó, àjẹyó àti àjẹṣẹ́kù làwọn ń jẹ nílé ọba yìí. Ó jẹ́ ọba tí kò rérò bí àwọn òṣìṣẹ́ bí wọ́n jẹun, bí wọn ò jẹun. Ìtàn tí mò ń bá bọ̀ yìí, ẹ ṣáà ti mọ ọsàn kan tí wọ́n ń pè ní àgbálùmọ́, tẹ́lẹ̀ èbó ń pè ní ṣẹ́rì. Ìgbà tí n bá gúnlẹ̀ lẹ́ tó máa mọ bí mò ń lọ o. Ọ̀rọ̀ kì í yípo láì nídìí, ohun gbogbo ló ní làbárè. Ẹ máa subscribe sórí ìkànnì yìí, ẹ máa share, ẹ máa follow, ẹ máa tẹ̀lé wa ní gbogbo orí ẹ̀rọ ayélujára aṣojú Oòduà tẹlifíṣàn. Ọba tí mo sọ yìí, ó wá di ọjọ́ kan ní méjì nínú àwọn tí wọ́n jẹ́ ẹrú ẹ̀ wọ́n wá lọ sóko. Kò ì tí ì sí ọsàn tí wọ́n ń pè ní àgbálùmọ́ yìí nígbà yẹn. Nígbà tí wọ́n lọ sóko, wọ́n wá rí ọsàn àgbálùmọ́ yìí tó so. Ọsàn yìí ti wà nígbà yẹn, ṣùgbọ́n wọn ì tí ì sọ ní orúkọ àgbálùmọ́. Ọsàn ni wọ́n ń pè é. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n ṣa ọsàn yìí nítorí wọn ò kúkú fi bẹ́ẹ̀ róúnjẹ jẹ láàfin. Wọ́n mú èyí tán máa múnú ẹ̀, wọ́n tún kó délé láàfin lọ́dọ̀ ọba ni wọ́n bá lọ gbìn. Wéré bí ọgán, ṣe é mọ̀ pé ọjọ́ kì í pẹ́ pé. Ọsàn yìí bá bẹ̀rẹ̀ sí ní dàgbà, ó ń wù, ó ń dàgbà, ó ń wù, ó ń dàgbà. Ìgbà tó yá ló di pé ọsàn yìí ó bẹ̀rẹ̀ sí ní so. Ọba yìí ò tún wá fún àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ bí ẹrú, kò tún wá fún wọn láàyè láti lè máa mu ọsàn yìí lẹ́yìn tí ó ń fi bí oúnjẹ, bí àwọn nǹkan amáyérọrùn tó fi ń dùn wọ́n. Inú ń bí àwọn òṣìṣẹ́ yìí wípé èèyàn ṣe ń ná ohun tó yìí, ọsàn tó jẹ́ pé àwa la mú wá tá a gbìn. Bó ṣe di ọjọ́ kan nìyẹn.
ṣé ẹ kúkú mọ̀ pé láyé àtijọ́ nígbà tí ojú wà lórúnkún, bá a ṣe ń gbóhùn Ọlọ́run, bá a ṣe ń rí àwọn nǹkan ó yàtọ̀ sí tìsínyìí. Ṣé ẹ kúkú mọ̀ pé láyé àtijọ́ nígbà tí ojú wà lórúnkún, àwọn àǹfààní tó pọ̀ wà, bóyá láti lè gbọ́rọ̀ lẹ́nu ẹyẹ ni o, lẹ́nu ẹran ni o, lẹ́nu àwọn àǹjọ̀nú ni o. Mọ̀ pé láyé ìsinyìí bá a ṣe ń kọ́lé, bá a ṣe ń ra mọ́tò, àwọn kẹ́míkà epo tá à ń lò sínú mọ́tò, òun ló ń lé àwọn ẹ̀dá bàmì àǹjọ̀nú yìí, ló máa ń lé wọn tó fi jí pé wọn ò sí láàrin ìlú mọ́ láti máa bá wa gbé. Kí n má bòpò lọlé olóró, bó ṣe di ọjọ́ kan nìyẹn ni kábíyèsí yìí ló bá gun orí igi ọsàn yìí lọ. Èyí tó tiẹ̀ dùn tó ṣe dáadáa nínú ọsàn yìí, òun á ká gbogbo ẹ̀, torí tóun bá ní káwọn ẹrú yìí kí wọ́n lọ ká, wọn á kà sápò ni. Bí ọba yìí bó ṣe gun orí ọsàn nìyẹn. Nígbà tó gun orí igi ọsàn, ó ṣe di pé igi ọsàn yìí bẹ̀rẹ̀ sí ní rìn rè o. Ibi tí ẹ ti máa bá mi gbé orin rèé, ẹ̀yin á máa sọ pé alumọ. Tí n bá ti ń kọrin, ẹ máa bá ń dáhùn pé alumọ ń lé. Ìgbà tí àwọn òṣìṣẹ́ ẹ̀ tí wọ́n ti rí i pé ọsàn máa ń gbé bàbá lọ, kàkà kí wọ́n wò ó bí wọ́n ṣe máa gba bàbá lẹ̀, wọn ò gba bàbá lẹ̀, orin ni wọ́n mú sẹ́nu. Ni wọ́n ń pé ọsàn máa gbálùmọ́ lọ, alumọ, ọsàn máa gbálùmọ́ lọ, alumọ, níjọ́ iyán òrodo, alumọ. Ìyẹn ni pé níjọ́ iyán orí odó, iyán tó jẹ́ pé ìgbà tí wọ́n fa tán nínú odó, òun làwọn rí málámálá jẹ nínú ẹ̀. Ọsàn máa gbálùmọ́ lọ, alumọ, ọsàn máa gbálùmọ́ lọ, alumọ, níjọ́ iyán òrodo, alumọ, lọ́jọ́ ọbẹ̀ orí pọ́n, alumọ. Ṣé ẹ mọ ohun tó ń jẹ́ ìpọ́n yẹn? Àwọn ṣíbí onígi tí wọ́n fi ń rubẹ̀ láyé àtijọ́, bíi kí wọ́n fi ṣíbí bu ọbẹ̀ kó jẹ́ èyí tó bá kán sílẹ̀ nínú ẹ̀ làwọn òṣìṣẹ́ yìí máa rí jẹ. Wọ́n ní ọsàn máa gbálùmọ́ lọ, alumọ, níjọ́ iyán òrodo, alumọ, níjọ́ ọbẹ̀ orí pọ́n, alumọ, lọ́jọ́ ìbẹ́dìyẹ wọ̀, alumọ, lọ́jọ́ ìbájá jẹun, alumọ, ọsàn máa gbálùmọ́ lọ, alumọ, ọsàn máa gbálùmọ́ lọ, alumọ, níjọ́ iyán òrodo, alumọ, níjọ́ ọbẹ̀ orí pọ́n, alumọ, lọ́jọ́ ìbẹ́dìyẹ wọ̀, alumọ, lọ́jọ́ ìbájá jẹun, alumọ. Ó ṣe di pé ọsàn yìí ó gbé kábíyèsí alumọ, ó gbé wọ inú igbó rèé tí wọ́n fi rí mọ́. Tí wọ́n bá wá ní ọsàn, tí wọ́n bá rí irú ọsàn yìí, wọ́n á ní ọsàn wo leléyìí? Wọ́n á ní ọsàn àgbálùmọ́ ni. Ọsàn tó gbé alumọ nígbà yẹn, ọsàn àgbálùmọ́ ni wọ́n fi pè é, tó fi di àgbálùmọ́ dòní. Bá a bá ní kájọ wò ó, gbogbo wa náà láti mọ ohun tí ìtàn yìí kọ́ wa. Bó ṣe kọ iwájú sí lágbájá ló kẹ̀yìn sí tàmẹ̀dò, gbogbo wa la ti máa rí nǹkan àbí méjì yọ nínú ẹ̀. Tẹ́ ẹ bá gbádùn wa, ẹ máa tẹ̀lé wa lórí ìkànnì yìí, Aṣojú Oòduà Tẹlifíṣàn. Ẹ subscribe, ẹ tún máa rí wa wò lọ́jọ́ míì. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Ọláyọrí Àlàó, tí bàbá rẹ̀ ń Jọlálékan. Agogo àṣà nínú ayé, agogo ìgbàlà nínú ìjọ. Títí ìgbà míì tẹ́ ẹ tún máa láǹfààní àti pàdé wa lábala ìtàn ìgbàanì lórí ìkànnì yìí, Aṣojú Oòduà Tẹlifíṣàn. Àní gbọ́lá burú síra wa o. Ire o, ó dàbọ̀.